ìyàwó mi máa ń pọ̀ sí ni láti ṣe ọkọ̀ nẹ́bà wá ra tẹlifíṣàn tuntun mọ́ bọ̀ mọ́ bọ̀ mọ́ bọ̀ ìyàwó mi pè ní ọ́ ní ọkọ̀ nẹ́bà wá wọ́n ti ṣe tẹlifíṣàn ilé wọn òun owó wọn ra tẹlifíṣàn tuntun ọkọ̀ nẹ́bà wá ra fíìsà tuntun èmi náà ra fíìsà tuntun sínú ilé àìsàn ọkọ̀ nẹ́bà wá ó ra washing machine tuntun èmi náà ra washing machine tuntun sínú ilé ọkọ̀ nẹ́bà wá ó ṣe mọ́tò ìyàwó ẹ̀ ìyàwó mi wọ́n bá ní ọ́ ní ọkọ̀ nẹ́bà wá. Yeah.